And I'm here with one pẹ̀lú ìyá mi. Kí ni wọ́n pè ní màmí? Iyalaya. Ọlọ́run. Ó pọ̀. Iyalaya. Ìyá ọmọ tó le. Ṣé wàá wù? Ṣé Yorùbá ni mí? Yorùbá ni mí o. Ọmọ òpínlẹ̀ ní Yorùbá. Kwara State. Ọmọ Kwara State nífẹ̀ẹ́ lórí ọmọ gómìnà ní ilẹ̀. Ẹlẹ́rìí jàre. Wọ́n ní pọ̀ létí. Láti ẹ̀rọ wa, a ní ẹgbẹ̀rún márùn-ún fún yín. A ní ìbéèrè mẹ́rin péré fún yín. Láti fi jẹ ẹgbẹ̀rún márùn-ún. Tí ẹ bá sì lè gbà, adúgbò fọlọ́run nìyẹn. So ìbéèrè àkọ́kọ́ ni wípé Yorùbá ń pè nǹkan ní májèlé. Ẹ̀tọ́ sí májèlé kí tún náà lè pè. Májèlé Ọlọ́run mọ̀ jẹ́ arógun poison. Àmì o. Májèlé ó sì jẹnu. Ó fẹ́ni kó já sí. Yàtọ̀ sí májèlé ó ní orúkọ kan tó tún lè pè ọ̀rọ̀ kan náà ni. Bẹ́ẹ̀ ni n tẹ́ mọ̀ ni o. Tẹ bá ronú sí dáadáa n tẹ́ mọ̀ dáadáa ni. Ó jẹ́wọ́. Màá rí pé Iyalaya. Hey, that's correct. Ẹ gbà dáadáa. Ìwọ yàtọ̀ sí májèlé wọn náà ń pè bẹ́ẹ̀. Wọ́n ń pè nǹkan ní àjà ìyẹ́ òkè ilé. Lẹ́yìn àjà kí la tún lè pè ní ilẹ̀ Yorùbá? Orí òrùlé. Ẹ pé o, kí ló ń pè? Orí òrùlé. Iyalaya ni. Báwo ti gbà o? Òrùlé la tún lè pè tí a bá fẹ́ pè ní àjà. Ẹ ṣé gan. Báwo kí ni wọ́n ń pè colour blue ní èdè Yorùbá? Aró. Ẹ ṣe lọ wà mí. Ìbéèrè mẹ́ta tí tó bá yẹ ẹgbẹ̀rún mẹ́ta tẹ̀ fi dúró tó ti yé gbangba. Ìbéèrè kẹrin wá lé léyìí. Ibi tá a ti máa ń ní àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀ nìyẹn. A máa sọ̀rọ̀ kan ní èdè Yorùbá. A fẹ́ fi mọ bí àwọn ṣe dánlá wọn sí ní sísọ Yorùbá wa. A máa sọ̀rọ̀ kan ní èdè Yorùbá. A máa fẹ́ kí ẹ sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣé kí n tẹ̀síwájú? A gbìyànjú. Ó dáa. Mo fẹ́ kẹ́ sọ wípé òkè burúkú tí bàbá yín fi bàṣàbàrí igbódú tí bàbá yín fi ń bológun. Òkè burúkú tí bàbá yín fi bàbàṣàrí tí bàbá yín fi ń bológun. Ẹjọ́ sọ́lẹ̀ méjì sí. Ẹlẹ́kejì méjì máa sọ́lẹ̀ méjì kí wọ́n á jẹ́ kí wọ́n láǹfààní láti sọ. Òkè burúkú tí bàbá yín fi bọ àṣàbàrí igbódú tí bàbá yín fi ń bológun. Òkè dúdú tí bàbá yín fi ń bo àṣàrí igbó dúdú tí bàbá yín fi ń bológun. Ẹ pàtẹ́ fún màmí. Ẹ gbìyànjú sọ́dọ̀ adá ṣùgbọ́n ẹ gbìyànjú lọ́dọ̀ gbìyànjú ara fún ẹgbẹ̀rún mẹ́rin. Ẹgbẹ̀rún mẹ́rin yẹ ẹ máa lọ́dọ̀ àwọn ọmọ ẹ pé.